kò sẹ́ tó lo 1000. Allahu Akbar. Allahu Akbar. Kò sẹ́ tó lo 300. Allahu Akbar. Láyé táwa yìí. Allah. Kọ́lọ̀ ti dáyé. Ó ti fa orí èèyàn síbẹ̀. Àmọ́ bí wọ́n ṣe lò ó, tí wọ́n ṣe tà á nígbà náà làwọn á nílò yẹn. Allahu Akbar. Agége. Sallallahu ya. 950 years for 95 years. Allahu Kótó wá di pé ń sọ̀rọ̀ báyìí, èyí tèmi náà wí tó wá di pé wá ń di bí ìfún wí. Níṣẹ́ mo ti wí jẹ́jẹ́ fún jàmá mi ọ̀gbọ́n mi. Wọ́n lè lọ àwọn wí náà wọ́n wí sílẹ̀ yìí. Àwọn ti fi jẹ́jẹ́ fún ọ̀fúnjàmá. Gbogbo ẹ̀gbọ́n tí ó bàtà fi wí síta. Gbogbo ọba tí wọ́n ti mú un lókè, wọ́n ń jù lóko. Tó fi jẹ́ pé ẹgbẹ̀rún ọdún bí àádọ́ta ló fi ṣe wá yìí. Wọ́n ní ẹgbẹ̀rún ọdún bí àádọ́ta àti túbọ̀ ti ṣe wá sí. Àdìbẹ̀sẹ̀ àti ilé àti nàárà. Ẹgbẹ̀rún ni àádọ́ta péré ló kù tó fi gbé ẹgbẹ̀rún péré níwájú inú à. Wọ́n ní ẹgbẹ̀rún ọdún bí àádọ́ta ni wọ́n ṣe fẹ́ mi wọ́n wà. Alámàdì kò mí ló fún wa títí ọlọ́run fọ̀nà mọ̀ wọ́n àbáyé náà ń láyà lámú náà. Ìgbà tó lọ wá ní pé wọn ò ní gbà mo ti tó. Wọ́n náà ṣe àdúgbò tẹ̀wọ́n náà dáwà ti tó. Lọ́wọ́ di ní bẹ́ẹ̀ rábì. Iná òun àtọ́ni. Wọ́n àgbà tèmi náà. Wàtábà òun máa ń lọ ìyàtí tí kò máa lù wọ́n wà ládùúgbò ẹ̀rọ àkàsára. Ẹni tí kò ní ṣàlékún gangan fún wọn nínú owó àdọ́lá